èèyàn tó yẹ o àwọn àfáà náà ti ń pààyàn dáadáa nísìsiyìí tí wọ́n ń gbórí èèyàn sọ́wọ́ abára wa. tọ́ ẹ̀yin èèyàn wa ẹ gbọ́ nǹkan tí Sheikh MUYIDEEN Ajani Bello tí ó sọ nípa àwọn àfáà. Bàbá yìí ní òwe àwọn àfáà kọ̀ọ̀kan pé wọ́n ti ń bá orí èèyàn ní ọwọ́ wọn o. Ó ní àwọn náà pé àwọn náà ti ń ṣe oògùn gidigidi bí àwọn pásítọ̀ kọ̀ọ̀kan bí wọ́n ṣe máa ń ṣe o. Ó ní kò sí àfáà gidi kan níta mọ́. Bàbá yìí tún fi pẹ̀lú rẹ̀ wípé ó ní tó bá jẹ́ wípé òun bẹ Ọlọ́run fún owó ni ó ní òun bá ti ní ọ̀pọ̀lọpọ̀ owó torí wípé òun máa ní ọ̀pọ̀lọpọ̀ owó gidi gan ni tóun bá béèrè owó lọ́wọ́ Ọlọ́run. Ó ní òun kàn béèrè lọ́wọ́ Ọlọ́run wípé kó bòun láṣìírí kí ìyàwó òun máa rí nǹkan jẹ kí àwọn ọmọ máa rí nǹkan jẹ kí àwọn ìdílé òun kí wọ́n béèrè owó kóun lè fún wọn. Ó ní nǹkan tí òun tọrọ lọ́wọ́ Ọlọ́run nìyí. Ó ní kì í ṣe pé òun béèrè owó ńlá kan lọ́wọ́ Ọlọ́run. Ó ní kò yẹ kí àfáà kí ó máa ní owó rẹpẹtẹ kan bíi pé òun kò lọ sọ́run ni. Ó ní téèyàn bá ní 3 trillion lákàntì ó ní kí ló fẹ́ ṣe kí ló fẹ́ fowó ọ̀hún ṣe. Ó ní kò ju wípé kò jẹun kó ra mọ́tò kó kọ́lé lọ nínú ayé. Àwọn nǹkan tí Sheikh MUYIDEEN Ajani Bello tí ó sọ nìyí. Lónìí a ó máa jẹ́ kí ẹ rí púpọ̀ lára àwọn fídíò rẹ̀ wò ṣùgbọ́n o kí a tó tẹ̀síwájú tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button a ó máa play fún fídíò náà fún yín nísìnyí. èèyàn tó yẹ o àwọn àfáà náà ti ń pààyàn dáadáa nísìsiyìí tí wọ́n ń gbórí èèyàn sọ́wọ́ abára wa sòótọ́ ọ̀rọ̀ àwọn àfáà gidi ò sí mọ́ àwọn àfáà tí wọ́n ní kọ̀ náà. ayọ̀ kan. wàláhì tí ó bá jẹ́ pé owó ni mo wá níbi wáàsí tí mò ń ṣe. mo ti ní owó ju ìjọba gan lọ. wàláhì mi ò béèrè kọ́bọ̀ kódà wàláhì ń ọ̀bọ̀ lọ́n sọ́rí pé fún mi lówó. náà sáà má tú mi láṣìírí. ọba ti tú láṣìírí mi tí mò ń jẹ tíyàwó ń jẹ tọ́mọ ń jẹ tẹ́gbọ́n ń jẹ tábúrò ń jẹ. táwọn ẹbí mi béèrè nǹkan tí mo sì rí fún kí mo tó fẹ́ẹ́ rí yòókù sí. láàmà wá wo àkáǹtì ẹnìkan láàmà wá bá 5 trillion bẹ́ẹ̀ 5 trillion. èké ṣe bá àjọ wáyé ni kí lòun fẹ́ fi 5 trillion ṣe. níbo ni ń kó o lọ. nǹkan kan ó ṣe Nàìjíríà èmi àti wọ́n ní nǹkan ń ṣe. àṣìṣe àdúrà ní káfá kan gbẹnu òkè kọ́ mọ́ wọn sọ pé Ọlọ́run bá wa tún Nàìjíríà ṣe. kí ni ó tún ṣe lára Nàìjíríà.